asuko yi wa asuko ti ko ere yi asuko esi asuko gaga e fi se lowo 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 ko wa be to lo fe ti to lo wa te ti so se ti mo ba la ni ki lo ti ni ni le ti ba ku ba yi se enu enu ni ni ko a wo jo lo awon eyan ti mo wa yi lo da ka bi le ko ni ko be a wo jo lo ti mo wa yi a ka bi le da yi ko le ni ko ba ni lo ma ru ba se e ko ko e ni ma ka yi yo ma wo ra ba bi le a ti se si yo Michael Jackson.
Thank you.
Because you can't
ọ̀dájọ́ lórí ọ̀dájọ́ ló ti ná ọ̀sí ọ̀hánìwòrì ọdún ìlú jẹ́ fún orúkọ ẹgbẹ́ ẹ̀sìn díẹ̀ bàbá gbogbo. Àsìkò ní láti kórè àsìkò rí láti sọ́ra. Àwọn ìkan sọ pé àwọn ilé ní nẹ́ẹ̀tì ni wọ́n ní àsìkò ti dáre ti dé. Mi ò tí ì na wẹ́bsáìtì tí wọ́n ti rí. Ọlá ti dé òde ayé ní ènìyàn. Wọ́n ní àwọn àlámà sáà ẹ̀mà sí òdìjáde òde. Bàbá ó sì dé lẹ́yìnlẹ̀. Àsìkò ti dáre ó pọ̀ láìda ìbáyé ló jọra fún Usman. Yọ sọ̀rọ̀ ní kékeré. Yọ sì pa àlọ́yé ilẹ̀. Ògá ni ọba jẹ́mọ̀ láti bí wọ́n yàtọ̀ lé Àdébí kúrò àdébí kúrò ẹ̀. Ọlájà tó ti dá àtúntò tí ìdẹ̀ka múra sóògùn ká ti máa sàkálẹ̀ láti sùn. Àdébí lẹ́nu yóò tó wájú ayé àtọ́wò wá nínú sọ́ọ̀dù káàdì láàárọ̀. Wá sí òkè jáde òní nípa lórí ẹ̀ pàdé. Ọ̀gá ló kọ́ ọ̀gá. Ìjọba ìjọ sí òkè jáde tó máa ìlú bẹ̀ ni. Tí ó já lórí àwọn ẹgbẹ́ jáde kálẹ́bí ọ̀dọ́ mi ní sáde tó ń sú fún ọjọ́ mẹ́ta tí lè wá. Báyìí bẹ́ẹ̀ wọ́n gbogbo ọjọ́ ayé sùn lẹ́nu ó kàkà tó bọ̀ lórí ọ̀sẹ̀ kò lónìí. Bàbá jẹ́ láàárọ̀ òkúkọ̀ ọ̀rọ̀ ọ̀yọ́ níbi tí ti wọ̀ ni. Bàbá ti wọ̀ ẹ̀rí bá tún bá lẹ́yìn ìgbà wọn lẹ́wọ̀ ló bá ti tún yàrá. Dada yóò dà ń dà. Àsìkò ní kí wọ́n ká tún dá. Ó dá àsìkò bá náà pé máa wá ga tuntun bá lò. Wọ́n dà ní ọjọ́ mẹ́wàá lẹ́nu oṣù Fọ́jà kẹsẹ̀lì fún ọ̀la àlùkọ́, ṣùgbọ́n àná láyé púpọ̀, láyé láyé ní ọ̀la àlùkọ́, àṣàlá àti púpọ̀, pàmpà nílò àti tàkìdís, gbogbo bẹ́ẹ̀ púpọ̀ púpọ̀ púpọ̀, wọ́n ti rí gbogbo ọlọ́run. Wọ́n á tẹ̀lé sọ fún wa yìí. Bàbá àti ìjọ láti kò sí ọjọ́ kan, tí a lọ́ọ́ sọ̀rọ̀ gámẹ̀ tó kù níbi ọlọ́run, tí ọjọ́ mẹ́wàá sọ Thank you.